ye lodo won ilera loro ilera loro alafia lo se koko ilera loro ilera loro ilera loro alafia lo se koko ilera loro toju ara re alafia olorun ba ko ma ba alagbole e ka ro e ka so e ka le ni gbogbo bikiri ti e ba wa oju te fin wo mi o ni fo be ni eti te fin gbo mi o ni di lase eledua oruko mi na ni alaje omo odo agba iwenje division of aba research center iya basira aba research center ni lu makoko gbogbo bikiri ti e ba wa ni agboro olorun oba o ni fi aisan se emi ati awon mo wa ni gbogbo bikiri ti a ba wa fun anfani gbogbo eyin ti e wa ni ile gbogbo bikiri ti olorun ba kadara pe ki video yi ko ti ba yin mo fe ke ba mu bairu ke ba mu iwe ki e si ba wa ijoko ke fo farabale ki e gbo awon eko ti a fe kora wa na fun anfani gbogbo eyin ti e wo wa e lo gbianju ke ba comment ke like ke de ba share program wa pe ba se ngbo olorun a je ki gbogbo nti a ba so ki o ba yin ni ara mu opolopo awon elomi nbe to ye pe ton ba ti pe boya bi 40 elomi ko ju omo 35 years lo elomi ko ju omo 50 years lo elomi ko ju 60 years lo aisan orisirisi lo ma nko lo awon iran mi ninu iran elomi awon elomi to sugar lo ma n da won lawun ninu iran elomi awon elomi hypertension lo ma n da won lawun ninu ran elomi awon aisan opolopo lorisirisi oniranran aisan lo ma n da won eyan lawun opolopo elomi ko aisan awon aisan latara nkan ta nje opolopo elomi ko awon aisan latara imukumu opolopo elomi ko aisan latara aini suru ton ba ri nkan binu po yi ti mo fe soro nipa eleni ona ni hypertension awon ti eje ruru n da lawun boya ifunpa en ga ju ni o boya ifunpa en lole ju ni o ko wu yo wu to ba je po n ga ju abo n lole se ri nti mo fe so fu wa yi pelu ogun olohun pelu agbara olohun ta ba gbiyanju e a sakiyesi pe a pada dupe fun olohun elejumare ki la wa le se e je ki a lo wa agbon omi agbon la fe lo ta ba ti mu agbon yi a wa mu agbon yi a jo omi e sinu abo kan won pe osan kan ni osan jagan e nile yoruba sugbon fun anfani en ti o ba ri osan jagan e to ba je en te wa tembe nile alaji omo odo agba tembe nile okiri ki le le se eyin e lo wa lemon orange lemon orange te ba ti wa gbe eyo kan ke fun sinu cup kan te wa mu omi agbon yen ke da mo ke ro papo ke wa se kini te wa mu e mu laaro ke tun se mi ke tun mu lale te ba se lera lera be before 16 days ni agboro olohun ni agboro olohun e ma sakiyesi pe gbogbo e a duro lase eledumare e ri pe e la lafia pelu ogun olohun pelu agboro olohun ti e ba se bi mo se ni ke se yi ti e ba bere si lo e dupe fun olohun oruko mi lekan salaje omo odo agba ewe nje a division of yabasira aba research center ni lu makoko. Hello, comments, can like, can share, comment, go up and go up.